Inti afe bara wa so ohun na ni nigbagbo si ojo ikeyin ati so si waju tele pe awon rigun gbagbo mefa ni ati ba wa so ron pa merin nbe alakoko nigbagbo so Olorun oba elekeji awon malaika re eleketa awon tira re elekerin awon ojise re elekarun ohun ni ojo ikeyin elekefa ohun ni ka nigbagbo si kadara ita afe bara wa so nsin ohun na ni nigbagbo si ojo ikeyin ati nigbagbo si kadara kila npe ni inigbagbo si ojo ikeyin inigbagbo si ojo ikeyin tumo si wipe kini o gbodo inigbagbo si gbogbo nti o sele leyin ku ti eyan ba ti ku ton kolon gbogbo alemi gbogbo nti o sele pata to ti so fun wa kale to ti wa lati ojo olorun ba lo ti wa lati ojo nabi wa muhammad kala lati olorun ko ma ba gbogbo e lo gbodo inigbagbo si gege bi jijade emi po lara awon malaika a ma mu emi yen a ma mu emi e lo si somo aba mo mi eje somo wa silekun wa tilekun somo wa deda emi yen pada wa si ara o ma gbo kokoko ese awon malaika ni bi sare awon malaika mejeji ta ma wa biri biri to ma wa biri nta npe ni awon ipinle meta to se pe ni to lasi o lati gbianju lati mo awon ipinle meta ilataye mo wa biri pe ta ni olorun oba re kini esin re ta ni anabi re alafi olorun oba ike alafi olorun oba ko ma ba to ba ti fi mo awon ipinle yi nile aye o sese ko ma le dahun e ninu sare tan ba bi e so gbianju ko mo awon ipinle yi lati aye ko mo ta ni olorun oba re ta ni ojise re ta ni olorun oba re kini esin re ati kini ta ni anabi re gbogbo awon nkan ti o sele leyin ku gbogbo e naa ni kini lapejuwe iyanu sare kolon so wa nbe ideranu sare won ni kolon je ko je ti wa gbigbeyan dide njo gbe jale kiyamo eson to ma sele njo gbe jale kiyamo olorun gbo wa dide njo keyin lati nu sare gbogbo wa ta ba wa ni waju olorun ba eson ti o sele njo gbe jale kiyamo afara sirati ta gba koja alijon na ni ina ni isipe ni tele ya isipe ti o sele njo gbe kiyamo ni gbogbo awon mumini a se kini a ri olorun oba oba leke ola njo gbe jale kiyamo gege bi olorun baba se fe oba leke lo baba se fe ka rohun abata ti nbe to je ti anabi wa muhammad ikero ati lelo ko ma ba iyen na ogboro gbagbo gbogbo nkan patapata ti o sele leyin ku ogbu e patapata o wo inu inigbagbo si kini ojo ikeyin ni awon je ta wa ni isin ara awon kan opolopo awon kan won wa to se pe ni won se imeji ni bi gbogbo awon kan to se pe ni gbogbo awa muslimi ti gbagbo ati juwo jise sile fun pe be na ni to se pe ni muslimi kan to ba lohun gbo lohun ba gbo ko gbodo se imeji papa ni bi awon nkan ta wa yi gbogbo nkan yi papata ara awon kan to se kini to n se imeji nbe ko lo nla wa ni bi ise imeji ni bi awon nkan to se pe ni igbagbo awa muslimi ni awon gugun eni ko gbodo se kini ko gbodo ye iyen be ka wa lo si bi origun kefa ni awon origun gbagbo ohun na ni kini ini gbagbo si kadara ti eyan ba ni pe inigbagbo si kadara kilo nje be ko ni gbagbo si kadara olorun oba ati idajo olorun oba kadara awon afa to je awon afa wa oni mimo to je awon afa wa kolon ba wa ke won ni inigbagbo si kadara idajo olorun ati kadara olorun inigbagbo si ipele merin ni ipele merin lo wa alakoko ohun ni imo elekeji ohun ni kiko eleketa ohun ni fife elekerin ohun ni dida kini imo nta gba lero pelu ipele alakoko to je imo ohun na ni pe ohun lati nigbagbo o gbodo ni imo ni gbodo nigbagbo pe daju daju olorun oba o mo gbogbo nkan patapata ko si nkankan to olorun omo ko si nkankan to pamo fun olorun oba ni gbogbo ile ati gbogbo sona patapata ko si nti kini to olorun oba omo gbogbo olorun oba mo eleyi ni alakoko to je ipele alakoko ni awon ipele kadara ati idajo olorun oba alakoko ni elekeji ohun ni kiko kiko itumo e ni pe ohun lati nigbagbo pe olorun baba leke ola o ti pa gege lase kalam o ti pa lase pe ko ko gbogbo kadara gbogbo nkan pata lo ti ko ile elekeji eleketa ohun ni fife ohun na ni pe kini fife awa eru olorun oba awa na ni fe a de ni ero nkan ta wa na nse pe afe nkan ba sugbon gbogbo awon nkan ta ngbero yi abi gbogbo awon nkan ta nfe yi o nbe labe fife ti olorun oba ni o nbe labe nti olorun oba ba gba lero ni o nbe labe ti olorun oba ni
ntọlọ won baba fe ohun lo ma se ntọlọ won baba fe ntọlọ won ba o ba fe ko ni se kini ko ni se wa ma tashauna illa an yasha Allahu rabbul alamin so olorun ba le so pe fatu harithakum anna shi'tum that means pe eyin na e ma nfe nkan so e se egbin oko yin be ba se fe so awa na ma nfe sugbon fife ti wa tawe ru olorun ba o wa labe fife ti olorun oba ni se eleketa niyan elekerin ohun ni dida awe ru olorun oba o da wa ni o da wa ba kan na o de da o da awon ise ta nse so ohun na lo se kini bo se da wa be na lo se kini lo se da awa eru o da wa o de da awon ise ta nse olorun oba da wa so na kura ni pe mo da yin mo de da gbogbo nte nse so bayi ohun ni elekerin na awon ipele imoni si inigbagbo si kadara olorun oba ati dajo re awa ra won kan leni to ye pe ni won se imeji aba fe ma ku imeji sa won yan lemi ni bi kadara olorun ati idajo olorun ba se olorun ba ti da ati kadara won fe ma ku imeji sa won yan lemi won fe ma ku imeji si bi imo olorun ba ko olorun ba ma gbogbo nkan won ma wa fi kadara olorun ati idajo olorun ba won ma fi se kini won ma fi se evidence won ma fi se huja lori awon nkan alebu awon nkan ti o da lapojuwe eyan o mo ti won a lo ba pe kile to mo ti oni wallahi pe pe kadara olorun ba ni tolorun ba fe ko mo ti hun ni muso olorun ti kadara pe ohun ma mu oti ni so iwo to lo ba yan kini wo o se in to se fun ni pe wa gbe idajo wa ki mole lapojuwe wa ki mole wa lu wa dada to ba le daku ko daku to ba ti wa tajin bi daku yen to ba bi ele pe kile to na mi ba yen to na mi ba yen ah kad wo na wa ma so fun ba bi pe eh kadara olorun ba na ni ti bon se kadara olorun ba ni mi ni lu e abi nto na won ba ti ko o se mele ma bu mi lori nto na won ba ti ko so olorun ko pe kin lu e ni mo se lu e so e wo se olorun kadara olorun ba ti wo fi mu ti yen kadara olorun ba na ni kini emi na fi lu e so to ba gbogun nkan ba yen a pada seyin a pe ah eni yi o den pe evidence e ni agbara so to ba ti pada seyin wa mo ko eh wa wa fi ile to ba tun fi ile na wa to tun lu dada so ile a kan fi n sapojuwe ni ka le se kini ka le gbagbo ye ofin en ten to ba n fi kadara to fi n se evidence fun nkan bu to n se iwo na idajo olorun oba na ni wa fi so pe kadara to fi se yen na la fi mu idajo olorun oba wa be ti o ma fi se kini ti o fi gbo kadara ye dada lapojuwe ni aye umar rodi alkolon ba yonu si amirul mu'minin umar won gbe ole kan lo ba won gbe lo ba pe ah lo ba ye jale ah to ba se jale umar ba se nkan se dajo sharia fun pe en to ba se jale a gi owo e ni won ba gi owo e gba tan wa gi owo e tan ole yen wa lo ba sayyid na umar pe ah amirul mu'minin pa kile de pa lo se ma ni o kan gi mi lowo o se ma ni kan gi mi lowo o wa nso fun o amiru o wa nso fun mo ba pe a o se le ma bu mi lo nton won ba ti ko ibi kadara olorun yen olorun ba ti ko na tolo won ba ko pe ma jale mi ni jale olorun ba ti ko kadara ni olorun ba ti ko pe ma jale ni o mo na wa so fun ba pe ah awa na o a gidegi owo e o kadara olorun oba lati kadara olorun oba la lo fa ta na fi gi owo e abi o se le ma bu wa lori nton won ba ti ko olorun ba ti ko pa ma gi owo e la fi gi owo e fun ti eleyi evidence to mu wa pe kadara lohun fi se kini lohun fi jale na ni sayyid na umar kolon ba yanu si lohun na se kini lohun na fi da lohun pada the same thing so enton ko si o ma dake na ni